wa. Ẹ kú dédé wò yìí. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé àti àgbàlagbà. Èmi ọmọ yín Sisi Akọ́mọlédè ló dé sórí ètò tòní. Ọmọwùmí Sisi Akọ́mọlédè. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ ti ń bá wa tẹ bọ́tìnì pupa. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ń dáhùn ìbéèrè wa, àwọn tí kò tí ì wo àwọn fọ́nrán tá a ṣe, ẹ lọ bá wa wò ó. Ẹ tẹ bọ́tìnì pupa tí ó wà ní orí fọ́nrán tí ẹ̀ ń wò. Ní abala ètò Akọ́mọlédè tòní, ohun tí a máa gbé yẹ̀wò ni àwọn ọ̀rọ̀ tí ó jọra wọn. Àwọn ọ̀rọ̀ tí ó jọra wọn nínú èdè Yorùbá. Gẹ́gẹ́ bí a ti kọ́ ṣáájú, a sọ̀rọ̀ nípa àmì ohùn. Ní àsìkò kan sẹ́yìn, a sọ̀rọ̀ nípa sílébù. Kí a tó lè sọ pé àwọn ọ̀rọ̀ kan jọra wọn, ó jẹ́ wípé àmì ohùn ló jẹ́ kó dá yàtọ̀. Àmì ohùn ló jẹ́ kí àwọn ọ̀rọ̀ wọ̀nyí kó dá yàtọ̀. Yàtọ̀ sí àmì ohùn, àwọn àmì tí a ń fi sí ìsàlẹ̀ ọ̀rọ̀ tí a máa ń yán ọ̀rọ̀ nídìí, àwọn àmì wọ̀nyí òun ló lè fi ìyàtọ̀ hàn láàárín àwọn ọ̀rọ̀ kan tàbí òmíràn. Tí a bá kọ ẹdẹ, fún àpẹẹrẹ tí a bá kọ ẹdẹ àti edé, nǹkan tó jẹ́ kó yá àwọn ọ̀rọ̀ méjèèjì yàtọ̀ òun ni wípé àkọ́kọ́, edé ó ní àmì lórí, kò ní ìdí. Ìkejì tí í ṣe ẹdẹ, ìdí nìkan ni ó ti ní àmì. Ó ní lórí náà, ṣùgbọ́n títorí yẹn àti tìdí àmì ọ̀tọ̀ọ̀tọ̀ ó yàtọ̀ síra wọn. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ méjèèjì yìí kó yàtọ̀. Ní báyìí, màá máa ṣe àwọn àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan kí ọ̀rọ̀ mi lè yé wa dáradára. Torí ẹlòmíì kan máa pe ọ̀rọ̀ jáde fún àwọn èèyàn láti mọ̀ pé ìyàtọ̀ wà láàárín àwọn ọ̀rọ̀ tí a máa ń sọ. Fún àpẹẹrẹ tí a bá sọ pé àlà àti àlá. Àlá ó jẹ́ dream. Tí a bá yan lórí, ó yàtọ̀. Tí a bá sọ wípé oko farm, oko stone, ìyàtọ̀ wà. Àmì orí wọn ó yàtọ̀ síra wọn. Tí a bá sọ̀rọ̀ nípa ọkọ́, ọkọ́ àti ọkọ̀, car, ìyàtọ̀ wà láàárín wọn. Ọkọ́ àti ọkọ̀. Tí a bá tún fẹ́ tẹ̀síwájú, a máa rí okùn, rope, okùn, rope. Òkun, sea, ìyàtọ̀ wà láàárín wọn. Ìpara, cream, ìpara, ìlú ló ń jẹ́ ìpara. Ìlú ló ń jẹ́ ìpara. À ń tẹ̀síwájú nínú àwọn àpẹẹrẹ tí à ń ṣe fún wa. Fún àpẹẹrẹ, ère, statue, ère, gain, ère, statue, ère, gain. Odò, river, odó, mortar. Odò, river, odó, mortar. Ẹ̀sìn, religion. Ẹṣin, horse. Ẹṣin, horse, ìyàtọ̀ wà láàárín wọn. Pẹ̀lú àwọn àwòrán tẹ́ ẹ̀ ń rí, ẹ̀yin gan máa mọ̀ wípé ìyàtọ̀ ó wà láàárín àwọn ọ̀rọ̀ tí à ń sọ yìí. Ẹ jẹ́ n ṣàlàyé síwájú sí kí ẹ tún mọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Iṣẹ́, work. Ìṣẹ́, poverty. Iṣẹ́, work. Ìṣẹ́, poverty. Ẹ máa rí àwọn àmì tó wà lórí àwọn ọ̀rọ̀ wọ̀nyí kí ẹ lè fi ọkàn máa bá mi lọ gbọ́ nǹkan tí mò ń sọ. Epo, palm oil. Epo, wheat. Epo, palm oil. Epo, wheat. Orógùn, turning stick.
orogún rival, orógùn turning stick, ìwo on, ìwó town, ìwó town, ìwò on, olè thief, olè thief, olè difficult. Mo nígbàgbọ́ pé ẹ̀ ń gbádùn ohun tí mò ń sọ kó lè yé wa dáradára tí a bá ń sọ ọ̀rọ̀, kí a lè mọ àwọn ọ̀rọ̀ tí à ń sọ, kí àwọn èèyàn lè mọ̀ pé ẹni yìí ó mọ nǹkan tó ń sọ dáradára. Tí ẹ bá yan ní orí, wọ́n máa mọ̀ pé ẹni yìí ó mọ Yorùbá tó ń kọ dáadáa. Kì í ṣe ká kàn kọ́ sílẹ̀ káwọn èèyàn má mọ̀ yàtọ̀ láàrin nǹkan tá à ń sọ fúnra wa. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ mi: àbọ̀ half, abọ́ plate, àbọ̀ half, abọ́ plate, ẹ̀wà beauty, ẹ̀wà beans, ẹ̀wà beauty, ẹ̀wà beans, eré play, eré statue, eré statue, eré play. Ìyàtọ̀ wà láàrin méjèèjì. Ìka finger, ìka finger, ìkà wickedness. Ìfẹ́ love, Ifẹ̀ town. Ògùn medicine, Ògún tí í ṣe god of iron, Ògún war, Ògún inheritance. Mẹ́rin ni mo sọ. Ògún medicine drug, Ògún god of iron, Ògún war, Ògún war, Ògún inheritance. Sùn sleep, sùn shift, sùn shift, sùn shift, sùn sleep. Níbi tí a máa dánu dúró lónìí òun leléyìí. Ó ní àpẹẹrẹ kan tí mo rántí tí mo fi ṣe ìdánwò fún àwọn èèyàn ní ọjọ́sí. Ìyàtọ̀ wà láàrin ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin: ọ̀wọ̀, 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 ọwọ́. Mẹ́rẹ̀ẹ̀rin ìyàtọ̀ wà gidigidi. Ẹ máa rí ìyàtọ̀ yẹn lórí pátákó ní ìsìn. Ẹ máa rí ìyàtọ̀ tó wà láàrin pátákó. Ẹ máa rí nínú ètò tòní. A dúpẹ́ o lórí ètò wa tòní. Ẹ ṣé o, èmi ọmọ yín Sisi Akọ́mọlédè ló dé sórí ètò wa. Ẹ ṣé, ẹ bá wa kàn sí wa lórí àwọn ẹ̀rọ tí a fi sórí pátákó. Ẹ dẹ̀ bá wa tẹ bọ́tìnì pupa tí ẹ bá ní ìbéèrè tàbí àfikún. Ẹ béèrè rẹ̀. Ẹ ṣé o, a dúpẹ́.